Hello. From room to Hello. Oh, in yara inu yara. Oh, seven yeah. Yare o oro yare on top lori titi e mo. O ti n fun ye ni awon evidence. Won le lati ta wa le pe o na mo awon. Won le wa be ya e lo. Je ni e fi le. Abi ko rado je ko ni ko wole wa o. Mbo Hakim bo Hakim wa. O si ri. Awon mi le wonu le won ba ni inu yara ya e. Ya ni e fi le ko le ko le fun yin. So won a fe mo ke o na ma won na fun na ni. Ngan gan ko da e wo be je si nda lori ori omo awon. O ni e ma binu instead ko ba ma wi. Ni won na binu si e to ma na na ko. E ma mi o bu mi lo wa ni ke nda fun mi. Mo tell you are the boy. So get o ti win ni iya e ninu yara. O wa kan ma be ninu bo. Palo. Palo. To be iya ninu be yara. Ba ninu be ninu. Palo. So ti ba bo ba ni kan kan se pelu iya ninu yara won ni wo yara. O palo na ba ma du si to ma ka ni se ba ti ma wo. E bi se. Iya won wa ninu yara won ta won ma o ma pura won ma le ti ma ri ya won fin. So o tun wa kan ba ninu palo. Ba ninu mo ki o ti to mu ka kiri ibo se mu ti kiri kan kiri kan. Igba wo. Wọ́n jọ po bí oṣù mẹ́rin márùn-ún mẹ́fà tó jọ po gan àgbà tó yá ó ń padà fún àbálẹ́ evidence pé ọmọ tóun ṣe o ọmọ tóun ṣe àwọn ẹgbẹ́ òun wọ́n ti wà níbi kan ọmọdé máa tí mò ń ṣe ìwọ́ tó lọ́ọ́ mu tí tóun yóò wọlé ló máa tóun ṣe ó máa tóun ṣe àgbà tó yá àbárí pé ó bá tọ̀hún di bàbá burúkú bàbá kẹ́ẹ̀tì nínú tó lè mú ọ̀kọ́ bí ọmọ tóun ṣe òun ni kó máa dáwó lówó fúnra rẹ̀ tí ẹ bá ń dáró owó fúnra rẹ̀ tún fún ìyá ẹ̀ lówó tó bá jẹ́ ọmọ tí fún ìyá lówó tí ò bá ṣọ́ra orí gbúdọ̀ ṣe torí wọn ò ní bá sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ ò níwọ̀ ọ̀rọ̀ wọn ò níwọ̀ ni ètí wọn yóò ti máa fi rẹ̀ sí pé bóun lòun fún wọn ní tí wọ́n ń jẹ ẹgbẹ́ ayé òun ló ń fún ìyá ní tí wọ́n ń jẹ tí ò bá ṣọ́ra ayé rẹ̀ ò ní dámọ́ nítorí pé yóò ní freedom speech yóò ní freedom behaviors. The scene ni freedom be yours. That is mental bar that you. Any, why? In your like that now, you can go to a lonely scene. Oh yeah, come on, so today you play about you feel what le? The scene I jail, I jail it you. Only can be, Uriya. Then but you need Uriya to do a buy at the end. Ti mo ri ba soro mo o ti wo ko si to le je o ti wo ki mo wi o ti wo but you need uriya because freedom theory is a debt ki mo ge ale uriya tu ale mo tu e to ati ni freedom o ti ku iku ni freedom to ba wa freedom to ba ri o ti ri ku e ba ki mo ge tí bàbá ẹ bá ti kú yẹ ti kú àwọn ẹgbọn rẹ kò sẹni kankan tó lè bọ orí mọ wá ẹnìkan kó o fi ṣe bàbá rẹ o mọdé sọ fún pé ẹyìn ẹgbẹ ọmọ sọdọ àfúnmi o ẹ mọ bá mi wí ni o ṣé ẹ dáhùn ìmọ̀ ọ̀húnlọ ẹ bá ara ìmọ̀ wọn ni ìjọ tó wá sin bàbá wa ṣèkìmọ̀là ni ní àtàlágbá ajé àtàlágbá tó wá sin wọn tí wọn kú àtàwọn wá dàgbà jì wọn wá kọrin wọn láti rí àtàlágbá wá sí ilé àdára wọn bá àwọn àbá tẹbi ṣe àgbà rẹ ìmọ̀ ọ̀húnlọ wọn ni pé níta àwọn bá yín fún nǹkan méjì ni àwọn wá kí yín ti bàbá wa ṣèkìmọ̀là ni àròsàláìsì pé àwọn wá kí yín ti ṣèkìmọ̀là ni ẹlẹ́ẹ̀kejì níta àwọn bá wá táwọn ti nílẹ̀ mi níta àwọn bá wá sí lọ rí o àwọn fẹ́ wá fi òkan pẹ́yẹ méjì wọn ni pé àwọn ò ní bàbá láyé mọ́ àwọn ò sì níyà láyé mọ́ àwọn ò láàfà kankan láyé mọ́ gbogbo àwọn àfà àwọn tó kọ́ àwọn kí n ti kú tọ̀ tí bá wà ní òkè lọ́hùn ní òní agége ní èkó tí n bá ta bá ń ṣe húhù wá ń bẹ̀ tẹ bá ń gbọ́ húhù pé wọ́n ní ádámọ̀ tún bẹ̀rẹ̀ o ádámọ̀ ò tún gbà o ádámọ̀ tún ṣe kíní kan tí kálukú bá mi sọ̀rọ̀ tí n bá gbọ́ ẹ pè mí mo fi ń ṣe bàbá mi mo fi ń ṣe ìyá mi àti àfà mi lónìí ẹ wo oruṣẹ́ ádámù kán láwọn wọ ẹni tí ó máa mú àwọn so ẹni tí ò bá ti lẹ́ni mú so mọ́ kí mo yọ ni o ti kú àlehòrí yatú àlehòrí nínú oore ló wà kéèyàn kọ́kọ́ máa ń yìí máa gbọ́rọ̀ sí àwọn òbí ẹ̀ lẹ́nu oore ńlá ni torí pé kọ́mpìn méjì ló wà láyé kọ́mpìn ọlọ́run àti kọ́mpìn èṣù
ìṣùdání kọ́pìnì tiẹ̀ ní ó sọ fọ́lọ́hún náà ó sọ fọ́lọ́hún ó ní ọlọ́hún wá níjọ tí ó ní ábùmá àgọ̀wé ìta ni ìwọ ọlọ́hún ó ti sọ ohun nù nítorí pé ó dá ádámà ádámà tẹ́gẹ́ ojú òun ni jìbìlù fi lọ bu èpẹ̀ tó fi dá wá ojú òun báyìí ló ṣe ń mọ ádámà yìí ó wá ní kí n kúlẹ̀ fún ẹni tí mo jù lọ àkàlákìtà ní mi náà wà àkàlákìtà wù mí tì inú náà ló ti dá òun inú èpẹ̀ ló ti dá ṣé iná ń ṣẹgbẹ́ yẹpẹ ni ọlọ́run ládùn kí ó tóun kéyìí ló ní kó máa kúlẹ̀ fún ọmọ inú ẹni tó dá lójú òun tóun mẹ́ka tóun dá tó wà ní ẹ̀rọ̀fọ̀ tó wà kí tó bá mọ ṣe gidi kalẹ̀ ọ̀gbìn mi ṣe nù ọlọ́run ló ní pé kí gbogbo nǹkan rẹ̀ máa ṣe ara wọn tì ní hasad kí ló gbé alẹ́ hasad kì í tangba mi yọ inú ìsànà wẹ̀ ń sùrù. Kíta máa ń ràn yàn lọ́wọ́ ń gbà mí ó dẹ̀ máa ń tì yàn lẹ́yìn gbogbo bá ṣe jà yí tá ń nawọ́ yìí tọ́ wa ń là yìí tí gbogbo bí yìí ń ṣe kárakára yìí tí gbogbo ẹsẹ̀ yìí ń nà yìí tí gbogbo tá ń ní oríkiri gara tẹ́yẹ̀ ń ṣẹ̀kọ tí ń ṣe yìí àbádà bíi bèbí ni táwọn ṣe bíi rọ́bọ̀tì. Kíta ló jẹ́ kí àríba yìí o bàbá dáwọn yẹn náà ni ìbùdísù náà ló ti ṣubú òun ló ṣe kọ́mọ yàn kalẹ̀ báyìí wá ní kí ni ṣe báyìí ní ọkàn ti dànù ó ti ṣègìdì tí wọ́n kọ́mọ yàn kalẹ̀ ó ti dànù bọ́ọ̀mù ṣe kálọ́rùn gbangbangbangbangbang gbogbo mi tó dá kórokòrò lára ara wọn jọ sí òun ló di pé àná ibi ìṣó ṣẹpọ̀ yìí ìbáṣẹ́báyìí ọ̀rùn tí ń ṣẹpọ̀ yìí ìbáṣẹ́báyìí gbogbo mi tó dánú ara kórokòrò òun yíwáyì gbogbo yíwá yìí ló ṣe báyìí o gbogbo bẹ̀ ló dá nítorí ntọ́lọ́hún bá ṣe náà ní ọlọ́hún fi ní kẹ́ni kó lọ́tà torí ọ̀tá ń gbà mí òun náà ló gbèrè bí ẹ̀ ṣe kí ni o bí ẹ̀ ń lọ ibi tó mùn rẹ ò dé ohun àwọn ọ̀tá rẹ ò dé bẹ́ẹ̀ àwọn ọ̀tá rẹ wọ́n rí bí wọ́n lẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn tí ó ṣe olóore àwọn ni wọ́n gbọ́ àwọn gọ́ọ̀fúnà ò sì mọ̀wọ́ ó lè mọ̀ buhari ò sì mọ̀wọ́ wọn lọ́wọ́ kí ló ṣe tẹ̀ bí wọn inú kankan ń bí mi ni kí ló dé bọ̀bọ̀ àfa àkàbá yìí ni àfa yẹn wà ládùúgbò wà ń dẹ àdébáyé ni gbàrà tí wọn wà ń lọrin jẹta ó kà ń bí mi nù ni kí ló ṣe fún yín ẹ máa ń wé láàlá lọ́wọ́ yìí ni láàlá yà á tó ìwà yìí ẹ wọ́n dẹ̀ máa ń kéwú ní ọ̀dọ̀ wọn máa pariwo wọn pọ̀ gan látòrú wọn níjà sùn ó ti ń sọ bá ṣe jẹ́ fún buhari ṣèké buhari ò débi òun ló kó omi tó wà bàálù láti ibi yọ sí abuja ó sọ fún buhari pé ìgbà tó rú mo ti jí òun níjà gbádùn òkú wọn mú awúlá níjà kúkú mọ wọn lè máa lọ wá àsìkámọdà lọ àwọn mọtò lè pààkì ṣáájú lẹba ìbúrú ṣiṣẹ àwọn èèyàn máa wá wọn tẹ níjà gbádùn ládùúgbò ó ti yé ń sì bàálù mọ̀ká ẹ tó ń sọ yìí ẹyẹ rẹ ni segex ẹnìkan náà kọ orí yẹn nítorí ọmọ bá ṣe tán tó bá fẹ́ ṣe kinní kan yóò fi kinní rẹ sí ẹnu alábòsí kinní kan wọn àgbé ká táwọn yóò fi ṣe oore fún un náà ló ṣe ìbùdíṣù àti anabi ahada gbàtí kí ló fa tó ọmọ burúkú wà láyé náà fẹ́ tọ́ mi o àṣìbágbò ọmọ burúkú àṣìbágbò èèyàn burúkú àṣìbágbò àwọn ẹni ìṣù ṣètáni àtọ́lọ́run jọ pọ́n òní tẹ́bá tọ́yàn tẹ gbé kaná tẹ sé omi gbẹ lára rẹ ẹ tún gbé omi sí ẹ káwọn oúnjẹ kan wà tẹ ẹ máa ń gbomi bí àwọn oúnjẹ wo náà bí ẹwà tẹ ẹ máa bu tẹ bá ń ṣe lọ́ọ́ ni sọ tẹ bá ń ṣe lọ́wọ́ tí máa ń gbomi tẹ bá ti omi sí kò ní jiná dáadáa so yóò wá gbomi yóò gbẹ. Yóò gbèmí yóò tún gbẹ kò tún ní jiná irú àwọn báwọn ẹ ti mọ pé kọ́mpìnì ìṣù làwọn wọn ṣe kí ni o ẹwà máa dẹwọ ẹwà lọ lo aya kan fún aya àwọn lẹwà lọ mú kùránì ẹgbẹ tọ ọlọrun ní wà náà bí ìnáka láńtà àdí iman ahababuta wàlà akínà láha yáàdì máa yẹ ṣáàwù ìlàsàrán àti mùsùtàkìm wọn àná bí o lè fọnà mẹ́ni tó bá wù ọ́ àwọn ọlọ́run la lè fọnà mẹ́ni tó bá wù wá lọ sí ojú ọ̀nà tó tọ́ ayé àwọn olólò fún kò sáyà tó sinú kúránì
ta ba damu lori eda na pe ko le sorire ta ba ti pe ko fowo ko sorire un kale to da mi pa le ta fe yanju ta ba ra bi ga de yan ye ta ba da ka bayi o nbo lenu e tu oja te fi Eh? But see, Adam, see, only keep with you, Chetan, cool, terrible phone. Too long, terrible phone. Hey, my dear, look where you're terrible. I'm not terrible to you. Ah, no, me. Chetani. She don't come with you so much, and I'll go gangamoo, immoomy. Move back around, you're my people, then told you, well, I hear me. Yo o ri bi mo ti mu eni nle ile lo ti wa ninu aye won fe palu won le na fi lo gbe wa won a ba ti ki qurani ani a e to ki qurani ibu da kan pare mo awon eyan yi o ma rijanu si ni e lo gbe wa akoko en to ko gun se mo laye shetan ni ko da ogun bi fa nabi ke le mo pe lori bule laye ju yo rire pe lori bu o le laje se kini to ba re won lori re ni ta tan tin lo nkan lori re tan tan kun lawo ori re ma ti wo lori re o le je ori gbulo ni be la bi okolo yen won kan da kolo ori re wo ni se ngba ti yan gun se mo lo sa le pe lori re eh en to ko gun se mo laye ni e la ti me lori le shetan an lo bi wa ni so won won le la ko mo ke ubo o ke u mi sa mo ile hula o ke un tele ki jina elegeta elekawa elekefa elekeje ki o me wa lo si satu olohun gan olohun fun e ton wa kon ki gogun mo leka tin be laye mo ro olohun ri jibrilu ro olohun ri jibrilu ko ro olohun bayi ri setani o ro olohun bayi life e do kon ki o se ko ndogo waju re e wo bo ire o ti wa kun to o kan lori bu o so rire to le pele lori re ti o ba ti pari wala akibatu li muttaqi ko to le pe nkan lori re ma wo gbeyin gbeyin ni ki mo fe mu nbe ni pe mo fe soro company meji ti nbe laye company olohun ati company shaitan da ti olohun wa ni to ba ri gbe gba na temi ati e tajo mo wa fa oro inu le mi si ni bi emi ni mo ni bi yo kuru ju mi ni ha jade ko nbi ni sin lo ni ko tade fa inna karoji la to ni o de to mo ju loko to mo se pe fun won an lo wallahu di bira o ka kai bayi oni wa olo fa bi ma agi wa itani wa fun be fa bi ma agi wa itani la ki udana la siro ta kale mo si te ki ma fa bi mo agweta olohun oluwa olohun bi mo agweta ni pelu ko te wa so nu bayi ko pa un re yi bi mo agweta ni pe o lala se aye ohun tori adamo abi la ki udana la siro ta kale mo si ta ki o ti ri wi قَالَ فَبِمَا أَغْوَيْتَنِي لَأَكِيدَنَّ لَهُمْ صِرَاطَكَ الْمُسْتَقِيمَ لَأَكِيدَنَّ لَهُمْ صِرَاطَكَ الْمُسْتَقِيمَ se na nga ri ko dada ma oligi ke se da ri ki se kule bayo bayo ko ini na wu na ni o sujudu ini na yi na ni o ke o ka dai bi o sa bi ti fa mo o ga en sansa o ta ina ku sansa 1 seconds sansa ko de gbon na se to ga o ka te ke en to da o ati e to ju wo gangan lo ni ko o te fun eni to hun ti o to wo ki wa lo ni nbe o ya ndi aba ndi no wa mo ga do kiri ju mi te fun
ko wa wa nu e fi emi kala mo le keu emi o ga gbogbo bi to bi leyin ya fa emi lo ku won ni kin kunle kin kin te fun abibu kini seju kan o ti tenisi o da ina lo kito pe mo ni o te fe ni ti o kere si o o da ma ga bi o laye o tan e geti pe mo ni ko o te fe ni ti o kere si o fe de o pe se o gba pe mi na juwo na lo da e to ngba mi nunu to ga fun mo mo ko mo se n gba fun ni pe yo fi egbin lo fe gbin lo mo se o ye ye mi to ti ro pe mo la pale o wa woju e o sai do ju e ibe lo ti mo ru omo ki o to ni po mo le ni aya pale o wa sai do ju e o nde ko mo ko won o ti mo ba won o ni di ko wule baba ninu leyin lo eni to ye ye ni bi to ro pe won o ti ni apanle to wa ri re la pele pe o ye ke po o ye ka o ti mo ra awon mage nbi awon mage to pon ni o pa se pa ti wa to ke o ti e wo ti se gan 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 bo se be e ko awon kini e le o na ti re bi en to gboro mo control awon obirin ti won ye ye won ni oju won yen o ti re egberun mewa million obirin wa ye won ran se ni o ni control won la yi Allah e won ti se tan bi si re bayin ko ka keu ni o na mo nkan mi so ni candidate ninu awon mo pastor o ni ka ki ka kiri ni o ni bi ma agi we ita ni la ki hu dana la hun siro ta ta ni o se se ki o la fatima agi we ita ni o ki ko la to wi e nkan ka ti saaju ko to ti fe o di ko la o njo foro o njo wa do ni ikuru di mi ya tade ko no somo tade ko bi ne karoji ato ni o ti je ni epe won lo o ka ton lo so lohun eh ti ba re lori bu na ko le fesi olohun yo a bi ma ago wa itani nitori ko fun nitori pe nitori ko ni kin te fada mo lo wa ni kin tade ko bi eh emi no wa promise lo ni la aki udan o mu la mu wa lamu tawkid la kihudana lahum siratal mustaqim la babima la kihudana lahum siratal mustaqim thumma la atiyanahum min ba'di min baini wa min khalfihim wa min aymanihim wa sharihim wa la tajidu hadisarahum sharihim adeun to gbe niyan o olorun la si pa soro meyan o o ni la ehe qala khuj min ya mazihuman madhuran lamma tabi'aka minhum lam la'anna jahannama minkum ajma'in o ni nigba to so won nu yi o da won lo gbudu awon eyan re awon tan je candidate ti ti e loju ona bi ti won gba koja to so pa won o so pe awon je ni olohun pa lo gbudu won jo mi nje kan ma pale obi won ti awon ba soro won ni gbo ma do dode won loju ona bi ti won ti so pa won de ni olohun yen tan ba n so fun won pe ona ni won ni nu koda awon mi nje kan ri bi kirun irun orun won loju gan e wo ìdí ẹ̀bí ń dúró bọ́ọ̀lù tí ò ní ibi jókòó tí wọ́n tún gba ẹ̀yẹ́sẹ̀ ní ojú tí wọ́n sì máa kírun lọ́wọ́ tí ò ní lọ kírun
you are running at the go ball 2 hours. You know at you know 3 minutes. Thank you to back pay you 5 minutes. Kunirigi. Only my lord do the one be you join between la what you wa ni sira to most take me yen ummalati anna ummalati anna min bayni aydin ummalati anna min bayni aydin ngat ben haydu wali ba ma do di won ni ma lo cross bi won na ba lo ba ma lo ma lo da lo na ko si kize ko ba ka ke wa ko be wa ko itani oni ka ki ato be wa ba ya do ona yo gbe nkan temi ro mi da ru si ole ni okan ni bo lo nlo nisin si wa nsi bi eyin re si ko lo ba won egbere si nla ni o ri ni o ri bo to ra jeep yen ni 2020 o je se ra na ni wo yo wa fi okan re si o wa wo daada ah olohun mo sa le bi na lo ba bi bi ni ko fun olowo ni ko so pe se o ni o se ri fun o wow go plus le fara no ada na si go apo bo wo ni bo wo lasi ba wo so fun mi na ke ya ri la ni yo a gbe kini mo se olokan emi ni olohun wa ni si pelu re mo se tani o ti saya na re fun yo ti se loso fun o ni like ko gbo n to ro mo ke ni gra le nbe ori eyan e to mo ko le ni o ti se mi lowo lo lo gbe wa o eh eyan o le yíwá ogun nǹkan tó le yíwá kéré fún yàn ogun tó burú yóò sọ di tó dáa fún yàn òun ni pé láti yá ní àwọn ẹgbẹ́ nàìjíríà yìí ìmọ̀ lọ kírọ́ọ̀sì wọn níwájú wà mí máa wá fún wa mo bá wọn lẹ́yìn náà ẹ̀yìn wọn tí ọ̀gá tí wọ́n ti mú wájú ọ̀gá tí wọ́n ti dín ẹ̀wájú kí lóògùn kìí ṣe ó lóun tó rọ̀ tó lẹ́yìn ọ̀gbọ̀n tó ń dẹ́kẹ́ rí wíwí kọjá sí ibi tí wọ́n ti ń bọ̀ òun tó mú ọmọ ẹ náà inú sọ fọlọ́run gẹ́gẹ́ ni o ó rúbáyé tí ń sọ fọlọ́run báyìí ni o ọlọ́run sì ni ẹ ó yá má lọ ẹni tó bá jẹ́ tiẹ̀ yóò tẹ̀lé ọ àwọn àwọn èèyàn tèmi wọ́n mi tẹ̀lé ọ. wà á ní àìmọ́ ní mo ní mú wọn lọ́wọ́ ọ̀tún wọn náà màá mú wọn lọ́wọ́ ọ̀tún wọn ọwọ́ ọ̀tún wọn ní mú wọn lọ́wọ́ ọ̀tún báyìí níjẹ́ kí ní màá kíp wọn mú màá mú wọn bí wọn màá mú wọn bí wọn. wà á ń ṣàmáà màá mú wọn lọ́wọ́ sí náà ìmú wọn lọ́wọ́ sí wọn ò ní rọrùn yín wọn ò ní rọrùn yín wọn ò ní rádùn àṣẹ kò ní ìsìn ẹ̀sùn àbẹ́jì sí orí igi ẹ̀mọ́ lórí ẹ́ orí igi ẹ̀mọ́ lórí ẹ̀sùn àbẹ́jì ẹ̀mọ́ máa ń lò ní ìjẹ́ màá kó lọ́wọ́ gan ìdí bí mo ti pa ara rí ika o mo fi n sunka ika mo fi n pọlọ ṣáàdù wàhálà ṣe ń ṣe ṣe yẹ kí ẹ tó ra ìṣàdùnà mọ kò yẹ kí ẹ ra ìṣàdùnà mọ mo fi kàn sunka eléyìí mo fi n sunka èyí mo fi n pọlọ má ti falọ gùrù àmú kan bèlè àfalọ gùrù àmú kan bèlè ẹyẹ o pàdúrà ìjọ náà kó má sàkà lórí wọn kí ẹ máa lọ sùn wọn ò bẹ ọ sẹnu ní abẹ́ yẹn ṣe mọ́nàkà jàǹdà wọ́n yí mọ̀ fún wọn wọ́n ní wọ́n ní tán tọ́síbáwọn àwọn ìfàlẹ̀ kan báyìí o ọ̀làgàjì tọ́síbáwọn wọn fà wọ́n sì máa ń ṣe ní o àwọn ìdánwò tẹ̀síbá tí àwọn ìyẹn kan wọn fà wọ́n báyìí ni wọ́n mú orúkọ alhamdulilá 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 ọ̀làgàjì fà tó báyìí o wọ́n dáa yìí wọ́n kò pọ̀ ní orí ń pọ̀ ọ̀rọ̀ ayọ̀ kankan àwọn ń wù ní ó ti ṣe máa sọ pé pílẹ́tẹ̀ẹ́ fi kó tẹ̀sán méjì lọ kíni ìbí kan ọlọ́run ìbí kan tó ń kà wọ́n ní ọ̀pẹ́ wa tí a dá àtayébá bí wá. àtayébá bí wá. a ó fi èsì pọ́lọ́run ló ṣàwálẹ̀ sá. ṣàwálẹ̀ sá. gbogbo ẹ̀yìn alábòsí ẹ lọ́jọ́ kò. ọ̀pẹ́ wa tí a dá.
Ẹgbẹ̀rún adìyẹ, àwọn adìyẹ ó jẹ ni. Nàtórí rẹ ò kóyàn jọ. Nítorí ọba di kóyàn jọ. Ló bá ń sá Jami ìhìrà ó kàn pọ́lì rẹ̀. Àwọn ìhìrà, àwọn ìkàmọ̀dọ̀. Ọlọ́run kí ló dé ìkàmọ̀dọ̀ ni mú rí. Ìkàmọ̀dọ̀ ń wà nínú ọgbà rẹ̀, wọ́n náà lọ fi Jami. Kí bá lọ bẹ̀ ni pé ẹ̀sà Ọlọ́run ó wà lọ́tọ̀. Àwọn èèyàn burúkú ó wà lọ́tọ̀. Kọ́mpì méjì lọ́lọ́run ní ó wá fún kan sí abẹ́ ara rẹ̀. Ìkan wà lábẹ́ ṣẹ̀tánì. Ó lóun ó máa lọ bá wọn lọ́tọ̀ ó sì iwájú àti. Ẹ wo bí tó ti lọ láǹdì. Conclusion orí ibú gangan òun ni Ádámù ṣukiri. Látẹ̀jídù àkísára òun ṣàkiri ò ní rí wọn kán máa dúpẹ́ fún ọ. Ó ṣòro fún wọn ó ṣàìmọ̀re ni. Ṣukiru ẹ̀ sí Amúdù o. Ọ̀tọ̀ ní Ṣukiru ọ̀tọ̀ ní Amúdù. O ní jẹ́ ṣákírù ẹni tí máa ń dúpẹ́. Wọ́n jẹ́ gíní. Wọ́n jẹ́ ṣákírù. Káfírù ni wọ́n jẹ. Dídù ṣúkírù ni kúfúrù. Kò sì sí tó bí Ọlọ́run tó láyé tó kúfúrù. Ọlọ́run yìí tẹ̀ gan. Ẹ wo Bọ́lá Ọlọ́run ti pọ̀ tó lórí. Ẹ wo Bọ́lá Ọlọ́run ti pọ̀ tó. Ọlá rẹ pọ̀ gan fa. Ọlá rẹ pọ̀ gan à lè mọ iye ọlá Ọlọ́run. Bó ti pọ̀ tóun náà la sì lè mọ iye rẹ̀. Tó bá dénú ayé ẹ lòmí báwo kí àsọ́lọ́ náà lọ kéré báyìí. Kẹ́lómi náà tún bẹ báyìí tó lóun tún ṣe báyìí fún báyìí. Tó bá tún ìṣòwájú òtún rẹ lòmí. Ìmọ̀ ju ètí tóbi Ọlọ́run. Ẹ wá wò bó ti pọ̀ tóun kó tó máa rí jọpẹ́. Kò ní $300 trillion. Àbí $300 billion kìíní kan. Pounds. Kò ní. Ní àkáǹtì rẹ̀ kó wá gun ẹnìkan ní 10,000 naira mbẹ̀. Wọ́n wá rí kó wá rúgbẹ́ fún ọ. $1 trillion. Àbí pounds. Èwo lọ́wọ́ jù náà owó ẹ̀ pounds àbí dọ́là. Euro. Bọ́lá ti ná euro. Germany. Pounds ló wọ́n jù. Ok, àti pounds àti euro ọlọ́run tá fún ọmọ gbẹ. Kò déè darí táàfin ṣe nǹkan táàfin sí Ọlọ́run. Kọ́ wá ní €300 àbí dọ́là. Owó kúrẹ́tì. Òun ló dájú. Owó kúrẹ́tì Ọlọ́run fún wa o. Ẹ sà ẹ̀bọ̀. Tó bá ti ní owó kúrẹ́tì ní ìsìn, wà á tún jẹun sókè díẹ̀. Wà á tíràbà yìí. Àwọn ọmọ bó ṣe ń lọ. Kẹ́ ẹ̀ wá ní àdúgbò ìyẹn kó wá fún ẹ̀ ní $10,000 kó máa retí ọpẹ́. Ó nídìí ọpẹ́ náà tí ò bá fún ọkọ. Kẹ́yìn nǹkan bù wọ́n ní ìyẹn bá ní àdúgbò tó ní ẹ̀wọ̀n tó fún mi. Ọlọ́run kọ̀ láyé. Ọlọ́run wàá dájú ẹ̀ pé ìwà ní jẹ́ kẹ́nìkan kan sàánú ẹ̀mọ́ láyé. Yóò tiẹ̀ kéré yóò tiẹ̀ pọ̀ ní ìwà ní rí mọ́. Owó wa tó ní pé ńgbà tó jẹ́ tura kí yóò fi lọ rí. Ó wá fún $10,000 wá ní. Ẹ̀wọ̀n tí sọ́rí Musa wá fún mi. Kí ni o lè fún ẹ? Tó bá fún yẹn ní $5,000. It's a money. Ọlọ́run nídìí ọpẹ ọba tó ju gbogbo àwọn ẹ̀yìn lọ ó ní kẹ́dúkẹ́ bòun. Sùtánì tí wàá mọ̀ pé ibi ọpẹ Ọlọ́run tí máa ń bínú. Tí ìgbà ti ṣe kí ni o? Olùwàlá tẹ̀jídùú. Ó
Shaitan oniléṣẹ́ tiẹ̀ torí ẹ̀ la máa ń fi pé ọlọ́run kó ṣe wa lẹ́ni rere gbogbo ìgbà ọlọ́run kó yà wá yéṣu àwa èèyàn tá ò da sọ wá dé èèyàn ọlọ́run kó ṣe wa lẹ́ni rere gbogbo ìgbà ọlọ́run kó yà wá yéṣu àwa Alalubari Alalubari ba Kasimi ala
gogo fun wa ni gogo ni ala ura fun wa lalubari lalubari ba asiri ala go yi la ta Alaura Tony Mima Kokuwa تقليدا للصالحين انت تتمثل بحركاتهم وفصوحاتهم الشعريه نعتقد ان شاء الله يوما ممكن ان يكون يوم الاربعاء القادم ان شاء الله مساء لا صباحا صباحا ممكن ان يكون صباحا هذا العقل لابد ان تتشعر بشيرين بيتا من شعر المعاليه وتتحرك بحركات السابقين تحرك بحركاتهم منهم انكم ما يتمثل بتحرك ابينا اسمه الذي اسمه الاعلى وتمثلت لكم صورته وحركته وحركته الذي يعني هو يتحرك بها وكنت لكم سابقا منكم ما يتمثل بشيخ فلان الفلاني
ففلان منكم هذا مثلا ب الشيخ ال ابونا عمايو عباسي منكم هذا مثلا ب ابينا كمثل ابينا الذي كان في بلاد هويو باباواني نيابي له منهج يعني هو يشعر به اذا اردت ان تتقلد بتحرك ابينا نيابي له نغمات التي تكتس بها abanye bi oni ti won iru ba ri ta won ko ni na ni but ona ta ma ngba ko ti won ko do ba si ma tele yen ka ba ri to wi onu le ni be ni yan ba ti ju ba olore to ba si gba po ba oluwa mi lagba ila o bi aze ma wa eyan eniya ba ti ju ba olore to ba ti ba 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 oluwa ni lagba ila o bi aze ma wa eyan ila o bi aze ba a le ko ni ba ti mo ko no ma yo eniya ba ti ju ba olore to si gba pe o ba olo ila o fi ya se fawon eyan le ni ya ma ti ju ba olo re to si ba ba olu wa ni laga ila o ni ya se fawon eyan le ati dago o ti da ba ri epo mo o ti da yani bo se nko epo mo be yin ti nko tele o yo jola won bayi kan na ni but I want to feel nkan kan si iru ala bi ata won lo nisin ta sun ra lo ta ba wu daada e ri gara bi ya ti ta ba ni mo sin gba o fe tun o ti design head ta ko to ba n gbo o ga so won ala bi awa na ni awa ga mo lo ni awu su bi lahi minash shaitani rajim awon arabia fo se won treat ti won yen te pe o fe tun lo ko be ni ti ba ya bi na iteyo eyo ge bi mu shari kin wa mu gari bi mu ta ya mi ni mu ta ya mi ni mu ta shari kin mu ta gari bi mu ta ba bi ga mu ta ba ni la ni omode o ba doko ba ba elomi bi mo so pe ko si ogo to do ko baba o sulugan bari o baba olorire olorire o si kere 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 bi baba agbala dogule dogule yo mo le kaatu karu ko bi kolo to lo sa ese sa gini kan ni sulugan bari o baba olorire kere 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 bi baba agbalagba o olohun ma se ba won je nta ba ju kala olohun ma se ba won je mo ta ara ka fun yin mo se fe ko se mo so won yin o nka po ju se mo ri o ba yan bi abi o lo se bi to se be ndi ndi le le to ni nkan po ju nkan la o ni gbogbo se daga si mo ba be at haye o gimo pe o wa laye ma wo ke aye mo ma wo ni aye mo ri mi ba a ta lo ba ri e pe o se nkan kan o ni ri e na ba se wo na won ri o da bi oku ni o wulo ni yen o ma se kini kan lo fun mo pe wo na wa ngba ti a so ro won se se e da won mo e wo baba ni bi dan so yen ninu awon agba o ma kewu ti n ko ni loju baba ni lo gbagba ni o abisalam ta go ba wa laye ara la tun ko da won tun fi o won ko fi orin kewu si
omo de o ba doko ba be elomi bi yo mo so pe ko zoko to toko baba o sulugambari o oba olori re o se kere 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 bi baba agbalagba o ko olohun ma se ba wa je e ba wa ju ngala ba na ma se ba wa je e ba wa ju ngala ba na ma se ba wa je e ba wa ju ngala ba na ma se ba wa je e ba wa ju ngala ba na ma se ba wa je So we are doing our way, Lamam. You can correct the Kale. Most of us, Ma, soccer. Is it real?